o Èkìtì kété lámìrè mo ní o Èkìtì kété lámìrè nílé Adékọ́lá o ọdún mi o Èkìtì kété lámìrè. ìjíǹjí tí mo jí mo wá lọlé olólùfẹ́ mi dáadáa ó yà nílùú Èkìtì Ọdúnládé ọmọ Adékọ́lá máa gbọ́ ìnílò ọjọ́ tá a bí ẹ sáyé o mo sọ pé ìgbà ọdún kan ni lọ́dún làábá lọ́dún lóṣù làábá lóṣù Ọdúnládé ọmọ Adékọ́lá ìgbà tí mo ń bẹ léwèlé ìwé dùn ún mọ́ mo dàgbà tó ojú mi kò gbé ní ilé mọ́ lónìí màá wá lọlé bàbá ẹ̀yìn ọmọ túnmọ̀ bá o ọmọ onírèké àgbẹjọ ọmọ olódì àti lémọ̀ ọmọ ìrèké àrọ̀gàn ìdùn tún máa yan ìdún ìrèké bóní mọ́ínmọ́ín ọmọ olóró ń ṣe kẹrànkẹràn má máa jẹ ọmọ kágùntàn kó má máa jẹ ọmọ túnmọ̀bá òṣèré ọmọ akínlá lọ́tún ọmọ olóró gbókìjì lọ́tún lónìí máa tún lọlé bàbá ẹ̀yìn ilé ọmọ wómùwómù lórí òkè ọmọ tó rọ báńkì wọn ní bàbá kókúlọ kò sì kánú lọ ni ọmọ àjèjì kan gbọ́dọ̀ wọ gbòòrò àjèjì tó bá wọ gbòòrò yóò faragbẹgba ọmọ bóró mi ò lè pagi ọmọ bóró mi ò lè pọ̀pẹ̀ bó jẹ́ gbígbágúdá lọ́rọ̀ mi lè pa ni ẹ jẹ́ kó máa pa lọ ìgbà ọdún kan ni o. Long life and prosperity.